Ó rán ọmọ rẹ̀ àyànfẹ́ láti kú fún ẹ̀ṣẹ̀ ayé, láti kú fún ẹ̀ṣẹ̀ ayé. Ó kú fún èmi àti ìwọ náà tó ń gbọ́ mi, tó ń wo mi, tó ní Jésù, fi ayé fún Jésù. Yes. Àfọlá ló pin fún Olódùmarè, wà ológo mẹ́ta ṣùgbọ́n kan ṣoṣo, bó ti ju ìmọ̀ wa lọ ni. A ó máa fi gbàgbọ́ yàn, a ó máa fi gbàgbọ́ yàn. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí, Olúwa olóore wa. Ìwọ tó ń ṣọ́ wa nú ìdánwò ayé, mímọ́ mímọ́ lógo ọlá rẹ, pariwo sókè. Bàbá ìwọ la ó máa sìn o, bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí, mímọ́ lógo ọlá rẹ lóṣù títí. Fàlàfíà rẹ fún ìjọ rẹ láyé, kórè ọ̀fẹ́ rẹ máa ga o nínú ayé wa, nínú ilé wa, nínú iṣẹ́ wa, nínú ẹbí wa. Káwa ẹni tirẹ̀ kó máa yọ̀ títí nínú ògo iṣẹ́ rẹ, Olúwa, pariwo sókè. Bàbá ìwọ la ó máa sìn, ìwọ la ó máa sìn o, bàbá ìwọ la ó máa bọ̀ o. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí, mímọ́ lógo ọlá rẹ. Hallelujah. Lọ́sí tuntun yìí Ọlọ́run máa dábìrì àánú ayé mi àti ẹ, torí pé a ti fi ìyìn bẹ̀rẹ̀, ọba fi ìyìn jà ní, ó máa fi ìyìn jà fún èmi àti ẹ. Gbogbo eré wa tó wà ní oṣù kejìlá ó máa tẹ̀ wá lọ́wọ́. Gbọ́ ọ̀rẹ́ mi ní oṣù yìí, ó máa dára fún èmi àti ẹ. A máa ṣoríire, ọ̀rọ̀ wa máa dayọ̀. Gbogbo tá bá dáwọ́lé máa yọrí sí rere, a máa rí bá ti ṣe, a máa rọrùn gbígbà. Gbogbo ohun tó Ọlọ́run ṣètò fún ayé mi àti ẹ ó máa tẹ̀ wá lọ́wọ́. Ìbùkún òpin ọdún ó máa gbélé wa lọ́wọ́. Ìbùkún àlùyọ, ìgbéga, ìṣerere òpin ọdún máa jẹ́ tèmi àti ẹ. Bí kú pa lọ́tùn lósì, kò ní rí mi pa, kò ní rí ẹ pa, kò ní rí àwọn ẹbí wa pa. Ààbò Ọlọ́run máa dájú lórí wa. A máa jáde láyọ̀, a máa wọlé láyọ̀. A ò ní ṣìrìn, a ò ní ṣe ẹsẹ̀ gbé, a ò ní rà ní fẹsẹ̀ sí, a ò ní ṣubú fọ́tayọ̀, a ò ní bọ́ sí jàkútì ayé. Ipa ayé ò ní ká wa, ọfà ayé ò ní bà wá. Àṣàṣe àná sí ẹ̀ fún èdè kò ní nípa lórí wa. Ibi tí wọ́n nílẹ̀ ti ń béèrè fún ẹ̀jẹ̀, a ò ní gbàbẹ̀ kọjá. A ò ní rìn àrìnrà, ìrìn àjò tí òun lọ tí kì í padà, a ò ní bá wọn rìn. Bẹ́ẹ̀ ni ó jáde kò wọlé mọ́, kò ní jẹ́ tìmí, kò ní jẹ́ tirẹ̀. Ẹ̀jẹ̀ Jésù bò wá. Ààbò Ọlọ́run dájú lórí ẹbí àti ara wa gbogbo, ní gbogbo tí alárádé tata gbogbo ní àgbáyé. Búburú kan kò ní ṣubú lù wá, àrùnkárùn kò ní súnmí tílé wa. Ọlọ́run sì fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa ẹ̀mí àti ẹmọ́ ní ọ̀nà wa gbogbo. Bẹ́ẹ̀ ni àwa kì yóò fi ẹsẹ̀ wa gbọ́ òkúta. Gbogbo tàkútì ọ̀tá kò ní mú wa. Ipa yóò ní ká wa, orí wa ò ní gbàbọ̀dẹ̀. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí. Bí Olúwa ti ń bẹ tí èmi rẹ̀ sì ń bẹ láàyè, ayọ̀ la ó fi parí ẹ̀. Èmi àti ẹ máa rí 2026 nínú ayọ̀ àlàáfíà. A ò ní fìbànújẹ́ sọdún, a ò ní ká gógó sọdún. Ẹ̀bùn ọdún, ẹ̀bùn tabua fún òpin ọdún, Ọlọ́run á gbé lé mi àti ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Àmín.